Hello, bye. Èmi àbò wọn lólùfẹ́ wa number one crush wọn Mama Ondo of Africa. Adéyọrí jù Rachel do ìbá ti gbọ́ ọkọ náà mo ti gbìyànjú náà kà sí. Adéyọrí jù Rachel do register ẹ o. Èmi ẹ̀ kí mo gun ìyá ìjà mọ̀. Mo yí bá gógó rẹ̀ mọ̀ mẹ́. Àrólú ọmọ nù sọ. Gbogbo àlàyé gbé sókólá. Do ìbá mọ̀. O màlámà. Do ìbá mọ̀. O màlámà. Nọ́ọ̀ni. Mo kọ àwọn àdúgbò Yorùbá ní Ondo mo dédé mú wá sí ọ̀dọ̀ nínú. So I'm here to let you guys know about the street names that are very, very common, rampant in Ondo town. So it's been categorized into 3. The first one, the street name will start with Oke. The second one starts with Odo. And the last one starts with Idi. Oke, Odo, Idi. Do you know Oke? Okay, is ew. Idi is Nyash. And where Odo is river. So I'm going for the one of Oke today. Okay, mo wá fẹ́ wò ní lónìí. Àdúgbò yìí máa kọ́kọ́ dáwọ́kọ́ kò wọ́n ní ibẹ̀. Òkè Gbàlà. Òkè Gbàlà. Ó jẹ́ àdúgbò nínú Ondo. Number 2. Another street name in Ondo that starts with Oke is Okedoko. Okedoko. Number 3, Okelisa. Wakagba Okelisa. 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 Okelisa is another street name in Ondo town. We have Okeshida. Shewori Okeshida. Okeshida. Orí inú Ondo. Àdúgbò orí inú Ondo yìí. Wá tún ká gbọ́ Okagunla. Okagunla. Àdúgbò yìí nínú Ondo. The street name in Ondo town. Okepadi. Okepadi. Àdúgbò yìí is a street name. Òkè Ọdúnwò. Tó bá mọ Òkè Ọdúnwò ó ti mọ Ondo. You know Òkè Ọdúnwò, you don't sabi Ondo. We have Okesare. Okesare is a street name in Ondo town. Òkè Ọ̀túnba. Òkè Ọ̀túnba. Àwọn Ọ̀túnba ẹgbẹ́ ń bẹ̀. Òkè Àlàáfíà. Àlàáfíà pọ̀ ń bẹ̀ dáadáa. Òkè Àlàáfíà is another street name in Ondo. Yep. Òkè Bọ́là. Àwọn àgbà Bọ́là wọ́n yí bẹ̀. Àwọn àgbà Bọ́là wọ́n yí bẹ̀. Òkè Òkúta. Òkúta òkun ibẹ̀. Another street name is Òkè Òkúta. Òkè Àyàdì. Òkè Àyàdì. Ó lè gbà ibẹ̀, ó lè gbà wọnú ọjà. Ó lè gbà wọnú ọjà. Òkè Àyàdì is another street name that starts with Òkè in Ondo town. Òkè Gbógi. Tòsí ọjà ń bẹ̀ náà, tòsí ọjà ẹ̀. Òkè Gbógi. We have Òkè Ayọ̀. We have Òkè Ayọ̀. Another street name is Òkè Ayọ̀. Òkè Àlùkò. Òkè Àlùkò. Òun jẹ́ ọkọ̀ àdúgbò ní Ondo town. Òkè Ránṣẹ́. Ó tún yí ibẹ̀. Òkè Ránṣẹ́ ó yí ibẹ̀. Òkè Jọ́mú. Òkè Jọ́mú. Another street name in Ondo town. Òkè Dásà. Òkè Dásà yí ibẹ̀. Òkè Ránsí. Òkè Ọ̀gbọ́n-Ìtún. Òkè Ọ̀gbọ́n-Ìtún. If you haven't subscribed to my YouTube channel, I beg, click on the subscription button for you to know the next episode and in all the town, all the street names in Ondo. Just click. Click will motivate me. And don't forget to comment. If your street name is not there, comment. So I will know. It's very plenty. Hills everywhere. You want to know about the hidden one, the Nyash street name. I got you covered. See ya on the next episode. Bye. Don't forget to subscribe.